Tani. Yorùbá náà sọ̀rọ̀ pàwọ̀ síbẹ̀. Yorùbá sọ pé gbọ̀ ẹ̀rẹ́ wọ̀ lọ́jẹ̀ bí. Nǹkan tí màá fojú ẹ̀rí yáyé. Kéde táìmù. Wọ́n ní kò wọ́n tírì ti kọjá. Ẹ wo bàbá mi bá rí kà. Mo ti gbé àgbo kàrọ́ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo sọ náà ni mo ní àtàìmù tí apàdé yẹn máa ń sọ wò. Mo ló ti tó. Kò ní tó gbà fẹ́ra yẹ. Màá ta mọ́ mi rẹ̀ lù wọ́n. Kò tó ṣe rí bí orí. Àti bá mi rẹ̀ lọ́rùn. Àtàwọn olórí ẹbí ilé yín. Tó bá ṣọ̀rọ̀ àmàlà fẹ́ rí gbàrún. Àtolórí aṣọ ilé yín. Wà sọ̀rí. Pẹ̀lẹ́. Egun gbọ́ Yorùbá náà. Kò lè gbọ́. Kò dáa, ìgbẹ́ kò gbọ́ Yorùbá. Ìgbẹ́ kò gbọ́ Ìjọ Yorùbá. tọrọ rí. Ìgbẹ́ kò gbọ́ Yorùbá rẹ̀ wá ń bu kò dáa. Kò gbọ́ Yorùbá. Ṣé èèyàn náà pẹ̀lú. Ẹ wá ń bú àwọn ń bú pọ̀nrín rẹ̀ pọ̀nrín rẹ̀ lẹ́ ń bù náà. Ẹran. Ẹran kọ̀ àbí ewúrẹ́. Ewúrẹ́. Ewúrẹ́ yìí. Sọ́mọ̀ pé ewúrẹ́ ni wọ́n bá wí tí ègbọ́. Ṣé ọ̀pẹ mo sọ fún ẹ̀rín sí? Yorùbá sọ̀rọ̀ pàwọ̀ sílẹ̀. Gílówí. Yorùbá sọ pé ojú ara kọrí fi ń ṣọ́rí. Sọ̀rọ̀ pẹ̀lú orí ẹ̀. Ojú lálákọ̀ọ́rí. Bẹ́ẹ̀ bá ti mà náà mo ti mà lálákọ̀ọ́rí níbí irun ẹ̀ nìyẹn náà wò. Èyí ò ṣe bí eléyìí kọ̀mọ́dé alákọ̀ọ́rí. Bọ̀dọ̀ọ̀dẹ̀. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 00